Praise the Lord. Hallelujah. Mo kí gbogbo alààyè pátá èyí tí Olúwa sọ di alààyè ní òwúrọ̀ yìí láti wà láyé láti wà láàyè. Mo kí yín pé ẹ kú òwúrọ̀. Kí a tó lọ gbàdúrà, ẹ jẹ́ ká gbọ́ ohun tí ọ̀rọ̀ Ọlọ́run sọ nínú ìwé Fílípì orí ìkẹrin. Ẹ jẹ́ ká wo ohun tí ẹsẹ̀ kẹfà rẹ̀ wí. Ó kà báyìí pé ẹ má ṣe àníyàn ohunkóhun, ṣùgbọ́n nínú ohun gbogbo nípa àdúrà àti ẹ̀bẹ̀ pẹ̀lú ìdúpẹ́ ẹ máa fi ìbéèrè yín wọ̀n fún Ọlọ́run. Àwa ọmọ Ọlọ́run tí Olúwa tún mú rí ìmọ́lẹ̀ ọjọ́ òní. Ọ̀rọ̀ yẹn sọ fún wa, ó ní a ò gbọdọ̀ ṣàníyàn ohunkóhun. Ó ní ṣùgbọ́n ohun gbogbo tá a bá fẹ́, ó ní ká máa béèrè nípasẹ̀ àdúrà. Báwo ló ṣe wá fẹ́ béèrè nípasẹ̀ àdúrà? Ìyẹn ni pé òní jẹ́ ọjọ́ ìsinmi. Mo fẹ́ rán ẹ létí ohun tí Bíbélì sọ. Ó ní rántí ọjọ́ ìsinmi láti yà sí mímọ́. Bíbélì wípé ọjọ́ mẹ́fà ni ìwọ yóò ṣiṣẹ́, tí ìwọ yóò ṣe gbogbo iṣẹ́ rẹ gbogbo. Ṣùgbọ́n ní ọjọ́ keje, ó ní ìwọ yóò sinmi. Nípasẹ̀ ìsinmi yẹn, wàá wá lọ síwájú Ọlọ́run. Wàá wá lọ máa béèrè, Olúwa, ohun báyìí ni mo fẹ́. Ṣùgbọ́n kó o tó béèrè yẹn, wàá kọ́kọ́ yin Ọlọ́run, èyí tó pa ọ́ mọ́, èyí tó dára sí ọ, Ọlọ́run tó ṣàánú ẹ, Ọlọ́run tó bùkún ẹ, Ọlọ́run tó yan ènìyàn rere tì ọ́, Ọlọ́run tí ò jẹ́ ó dá lólé ayé rẹ, Ọlọ́run tí ò jẹ́ ó lójú ẹkún, Ọlọ́run tí kò fààyè gba òṣè nínú ayé rẹ. Wàá kọ́kọ́ yìn. Nígbà tó o bá dúpẹ́ tán, wàá wá máa béèrè ohun tó fẹ́. Ọlọ́run yẹn wà nípò ààyè láti ṣe, torí pé ààyè ló wà. Ọlọ́run wa kì í ṣe Ọlọ́run òkú. Ọlọ́run tó ń gbọ́ àdúrà ni, Ọlọ́run tó mọ ohun gbogbo ni, Ọlọ́run tó sì lè ṣe ohun gbogbo ni. Ṣùgbọ́n ohun tí Bíbélì yẹn sọ fún wa ni wípé ó ní ká má ṣe àníyàn ohunkóhun. Ó ní ṣùgbọ́n nínú ohun gbogbo, ó ní nípa ẹ̀bẹ̀ pẹ̀lú ìdúpẹ́, ó ní ká máa fi ìbéèrè wa hàn níwájú Ọlọ́run. Àti tí mú ọ̀sẹ̀ mìíràn lónìí o, ìwọ alààyè tó Olúwa jí sí mọ́lẹ̀ alààyè. Ìwọ alààyè tí Ọlọ́run pamọ́. Ìwọ alààyè tí Olúwa mú kó rí ìmọ́lẹ̀ ọjọ́ òní ní àlàáfíà. Ó gbé apá rẹ̀, ó mà ṣe é gbé. Ìwọ náà gbé ẹsẹ̀, ó lá inú rẹ̀, ó lè sọ̀rọ̀. Ohun tó dára jù fún ọ ni láti lọ sin Ọlọ́run. Ọlọ́run tó pa ọmọ yẹn, Ọlọ́run tó dáàbò bò, Ọlọ́run tó fi ìṣeun ìfẹ́ rẹ̀ mú ọ wà láyé. Ohun tó kàn ní kó lọ sìn. Lórí náà lónìí tí ilẹ̀ bá ti ṣe mọ́, tètè múra ilé ọjọ́ ìsinmi. Múra chọ́ọ̀chì láti lọ sin Ọlọ́run. Múra láti lọ yin orúkọ rẹ̀. Múra láti lọ dúpẹ́. Lẹ́yìn tó bá wá dúpẹ́ tán, wá fi ẹ̀bẹ̀ àti èrònú rẹ̀ hàn fún un. Ó lè ṣe o, torí pé ààyè ló wà. Ọlọ́run alààyè tí kì í ṣe Ọlọ́run òkú, lórúkọ Jésù yóò máa gbọ́ igbe mi àti ìwọ. Ẹ jẹ́ kí a gbàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run, àwa yin orúkọ rẹ. Àwa mú ọpẹ́ wá torí pé a rí pé o ṣe wá lóore lọ́pọ̀lọpọ̀. A rí ọ̀nà tó o gbà tó fi ṣe wá lóore. A rí àánú rẹ nínú ayé wa. O tún mú wa la ògbólógbòó ọ̀sẹ̀ yìí kọjá. A tún mú ọ̀sẹ̀ tuntun mìíràn lónìí. Ọlọ́run, ó mà ṣe o. Alátìlẹ́yìn wa, gbogbo alààyè tó ń gbọ́ ohùn mi, àwa jùmọ̀ kan sára sí Ọlọ́run. Àwa jùmọ̀ gbé orúkọ Olúwa ga. Àwa jùmọ̀ fi ọpẹ́ fún ọba àwọn ọba. Àwa sọ wípé o ṣé Ọlọ́run ààbò wa, gba ọpẹ́ wa. Olúwa gba ìyìn wa. Ọpẹ́ wa níwájú rẹ, Olúwa jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà. A wò ó títí, a rí pé ọpẹ́ yọ lónìí. A sọ pé ìyìn yọ torí pé o ti sọ fún wa. O ní gbogbo ohun tá a bá fẹ́, o ní ká máa bá ọ pàdé nípa àdúrà. Òun la ṣe jí ní kùtùkùtù òwúrọ̀. Àkọ́kọ́ mú ọpẹ́ wá síwájú rẹ. Ọlọ́run tó dára sí wa, Ọlọ́run tó dáàbò bò wá, Ọlọ́run tó pa wá mọ́, Ọlọ́run tí ó fi wá lé ìfẹ́ ọ̀tá lọ́wọ́, ọba tí ó jẹ́ ká yóò béèrè pé Ọlọ́run wàdà, Ọlọ́run tí ó gbà kí atẹ́gùn ibi ó fẹ́ lù wá, Ọlọ́run tí ó jẹ́ kọ́tà ó yọ̀ wá, Ọlọ́run tí ó jẹ́ kó sẹ́ pé kí ló ń dùn nínú wọn. Àwa yin orúkọ rẹ, àwa pọ́n sára sí ọ. Àwa sọ wípé o ṣé aláàbò wa, igi lẹ́yìn ọgbà wa, aláàánú wa, gba ọpẹ́ wa. Àpáta ayérayé, gba ìyìn wa ní kùtùkùtù òwúrọ̀. Àwa rú ẹbọ ọpẹ́ sí ọ, apá màálù ètè wa. A sọ wípé o ṣé Ọlọ́run tó dá gbogbo alààyè sí, tí kò jẹ́ ká dòkú lójijì. Àwa mú ọpẹ́ wá o. Bàbá jẹ́ kọ́pẹ́ wa ó ṣe ìtẹ́wọ́gbà. Ẹnu ọpẹ́ wa níwájú rẹ, Olúwa má jẹ́ ó kan. Ògo ni fún orúkọ rẹ o.
Jésù Olúwa wa, àmín. Ní ti ẹ̀ṣẹ̀, Olúwa wa ké pè ọ́, gbogbo ẹ̀ṣẹ̀ nínú ayé wa, bàbá ó yá máa dáríjì. Ẹ̀ṣẹ̀ tó lè mú wa ṣìbéèrè níwájú rẹ, ẹ̀ṣẹ̀ tó lè mú wa béèrè ká má rí gbà, àwa ké pè ọ́ ní kùtùkùtù òní ọjọ́ ìsinmi. Olúwa fi àánú máa dáríjì. Má rántí ẹ̀ṣẹ̀ wa, Olúwa. A béèrè fún agbára tá ó fi rìnrìn àjò ọ̀sẹ̀ titun. Ọlọ́run ó yá yọ̀ǹda rẹ̀. Bàbá ró wa ní agbára. Ọlọ́run wọ̀ wá ní agbára. Bàbá mi ró wa ní agbára. Gbogbo ènìyàn tó ń gbọ́ ohùn àdúrà yìí, agbára Ọlọ́run nínú ayé rẹ kò ní yẹ̀. Ẹ̀mí mímọ́ yóò tún ọ kì fún agbára. Agbára tó fi rìnrìn àjò ọ̀sẹ̀ titun yìí láìsí ìdààmú àti ìfarapa. Olúwa yóò yọ̀ǹda rẹ̀ fún ọ. Àsúre gẹ́gẹ́ bí a ti ń ṣe ní gbogbo ojoojúmọ́ sínú ayé gbogbo ọkàn tó diwọ́dìsẹ̀ sínú. Ẹ̀yin aboyún, Ọlọ́run ló jí ẹrù rẹ̀ lọ́jọ́ ìsọ̀kalẹ̀ rẹ̀ kò ní bọ́ sí ìparun. Lórúkọ Jésù, ó ti rù láyọ̀, ó máa sọ̀ láyọ̀. Ọjọ́ ìkúnlẹ̀ rẹ kò ní mú ẹkún wá. Lórúkọ Jésù, ó máa bítíbitì re. Ọjọ́ ìkúnlẹ̀ rẹ yóò jẹ́ ọjọ́ ayọ̀. Omi ò ní pọ̀ jù, ẹ̀jẹ̀ ò ní ṣaláìtó. Lọ́jọ́ ìkúnlẹ̀ rẹ, wọ́n máa ní fàbẹ́ gbẹ̀bí rẹ. Ìwà aboyún tó ń gbọ́ ohùn mi, ní ìmọ̀ ìlú tó lè wà, orílẹ̀-èdè kórílẹ̀-èdè tó lè wà, ọjọ́ ìkúnlẹ̀ rẹ yóò jẹ́ ọjọ́ ayọ̀. Ó bìtìbìtì re. Mo gbàdúrà fún ẹ̀yin tẹ́ ń wojú Olúwa, pàápàá fún ọlẹ̀ inú. Lórúkọ Jésù, ọlẹ̀ ayọ̀ yóò sọ nínú yín. Mo tẹ́wọ́ sí Olódùmarè. Mo béèrè àánú lórí ẹ̀yin tí a pè ní àgàn. Ọlọ́run kó jọ̀ nínú àánú rẹ̀. Ó yá kó ṣíji àánú bò yín tó bẹ́ẹ̀ gẹ́ tí yóò fún yín ní ọlẹ̀ ọmọ ológo. Olúwa kó ṣe é fún yín. A gbàdúrà lówùúrọ̀ yìí o sínú ayé gbogbo ẹ̀yin tí ẹ ti bí rí, tí ẹ ti gbọ́mọjọ́, tí a ti pè ní ìyá àbíyè pé ò ní fojú sunkún ọmọ. Gbogbo ọmọ rẹ kò ní síwájú rẹ lọ. Àwọn tó máa kẹ́yìn rẹ wọn ò ní síwájú rẹ kú. Ọmọ ológo rẹ ò ní dòkú. Ẹrù tàbí amọ kì í tú, wọn ò ní gbé ka ọmọlé. Mo wá gbàdúrà gbogbo ẹ̀yin tí a ti pè ní abiyamọ, àwọn ọmọ ológo yẹn wọn ó ṣe fún yín jẹ. Ẹ ò ní mọ bójì ọmọ o, ẹ ti mọ̀ bẹ̀rẹ̀ ọmọ, ẹ ò ní mọ̀ pín ọmọ. Lọ́jọ́ ogbó, ẹ ò ní fewú orí sọkún, ẹ ò ní fọjọ́ alẹ́ jìyà lórí ọmọ o. Gbogbo ayọ̀ àwọn ọmọ ológo yẹn ó máa ṣojú ẹ̀mí rẹ̀. Mo wá súre sínú ayé gbogbo ẹ̀yin tẹ́ ń rìnrìn àjò. Ó lọ kò dé àjò, ó lọ kò délé, kò ní jẹ́ ìpín rẹ o. O ti jáde láyọ̀, ó máa padà wọlé láyọ̀. Gbogbo àwọn tá a fẹ́ lọ jọ́sìn fún Ọlọ́run lónìí, gbogbo ohun ìrìnsẹ̀ tá à ń gbé lọ kò ní sí ibi níbẹ̀. Ọlọ́run yóò pa wá mọ́. Àwa tá a máa fẹsẹ̀ rìn, àwa tá a máa wọkọ̀, a ò ní ríbi o. Ibi ò ní tọ́ sí wa. A ó lọ yin Ọlọ́run, a ó sì padà lálàáfíà. Mo wá pe Olúwa wípé gbogbo àníyàn èmi àti èyí tá a bá lọ síwájú Olúwa lónìí ọjọ́ ìsinmi, Olúwa yóò bá wa pàdé o. A ò ní ké pe Ọlọ́run lásán. Àánú Ọlọ́run yóò farahàn nínú ayé wa. Gbogbo ẹ̀yin alààyè tí ẹ gbọ́ ohùn àdúrà let us pray yìí ní kùtùkùtù òwúrọ̀ yìí, lórúkọ Jésù Kristi, Ọlọ́run tó ní gbogbo agbára yóò dáhùn sí àdúrà rẹ. Lójoojúmọ́ làwa ń ké pe Olúwa. Ó sì dá mi lójú pé Ọlọ́run tá à ń pè yẹn kò ní dà níyàn wá sí wa láyà. Ohun gbogbo tèmi àti ìwọ ń béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run yóò ṣe fún wa. Àánú ojoojúmọ́ ó máa rí gbà. Ààbò rẹ̀ yóò dájú. Bá ó ti lọ sin Ọlọ́run lónìí, gbogbo àdúrà wa, gbogbo àníyàn wa, Olúwa yóò bá wa pàdé. Ohun gbogbo tá ó sọ níwájú Olúwa nínú ilé ìjọsìn lónìí, Olúwa yóò dá wa lóhùn. Nínú orin ìyìn kò ní dẹbọ ọpẹ́ wa sí wa láyà. Gbogbo ẹbọ ọpẹ́ tá a máa rú lónìí, Olúwa kó jẹ́ kó ṣe ìtẹ́wọ́gbà. Bá ó ti pe Olúwa nínú ilé ìjọsìn tí orí kọ̀ọ̀kan tó ń gbọ́ àdúrà yìí ń lọ, bẹ́ẹ̀ ó ti ké pe Ọlọ́run. Ọlọ́run alààyè yóò fi etí sí ìbéèrè yín. Olúwa yóò gbọ́ ohùn yín. Gbogbo àníyàn èmi àti ìwọ, Ọlọ́run yóò bá wa pàdé. Gbogbo ẹ̀bẹ̀ àdúrà wa yóò wọlé àṣẹ. Gbogbo ọpẹ́ wa yóò ṣe ìtẹ́wọ́gbà. Ohun gbogbo tí a bá fi ẹ̀dùn ọkàn wa béèrè lónìí ọjọ́ ìsinmi níwájú Ọlọ́run alààyè, Olúwa yóò dá wa lóhùn. Láti wákàtí yìí lọ, mo wá súre sáyé ẹ̀yin àyànfẹ́ tẹ́ ń fojoojúmọ́ gbọ́ ohùn àdúrà yìí. Lórúkọ Jésù, ẹ̀bẹ̀ yín níwájú Ọlọ́run kò ní já sí asán. Ohun gbogbo tí ẹ̀yin alààyè yìí ń bá Ọlọ́run sọ, Ọlọ́run yóò máa dá yín lóhùn. Ẹ̀mí mímọ́ ò ní padà lẹ́yìn yín o. Ààbò rẹ̀ yóò dájú. Ẹ ó rojú rere Ọlọ́run. Nínú ìjáde yín ẹ máa rí ti ènìyàn. Ọlọ́run aláàbò tí í ṣe ààbò Góṣẹ́nì yóò máa ṣíji bò yín. Ọlọ́run alágbára èyí tó jẹ́ Jehovah Yahweh yóò máa sọ di agbára yín yín ká. Ọwọ́ ọ̀tá ò ní tẹ̀ ọ́, ọwọ́ òṣì ò ní kàn ọ́, ipá ọ̀tá ò ní ká ọ. Bó o ti ń jáde ní àlàáfíà, o máa wọlé ní àlàáfíà.
ó jáde kò wọlé kò mà ní jẹ́ ìpín rẹ o. Ìrìn àjò tó máa lọ tó ò ní dé, mo níwà àyànfẹ́ tó ń gbọ́ ohùn mi, o ò ní bá wọn rin ìrìn àjò yẹn o. Ibi tó máa mẹ́sẹ̀ sí tó máa jẹ́ ìparun àti ìpalára fún ọ, mo ló ò ní mẹ́sẹ̀ síbẹ̀. Ọlọ́run ààbò yóò pa ọ́ mọ́. Ìwọ tó ń gbọ́ ohùn àdúrà yìí lọ́wọ́lọ́wọ́, àánú Ọlọ́run ojú rere rẹ̀ kò ní dásẹ̀ kúrò nínú ayé rẹ. Àsúre sínú ayé gbogbo ọkàn tó ń gbọ́ ohùn mi lówùrọ̀ yìí wípé ohun gbogbo tó ń béèrè lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run máa ṣe fún ọ. Bí ìwé Fílípì orí 4 ẹsẹ̀ 6 bá lè sọ fún wa wípé ẹ má ṣe àníyàn ohunkóhun, ṣùgbọ́n nínú ohun gbogbo nípa àdúrà àti ẹ̀bẹ̀ pẹ̀lú ìdúpẹ́ ẹ máa fi ìbéèrè yín wọ̀n fún Ọlọ́run. Bí èmi àti ìwọ ti ṣe jí lówùrọ̀ yìí, tá a ké pe Ọlọ́run, tá a yin Ọlọ́run, tá a wá ń béèrè fún àánú, Ọlọ́run yóò ṣàánú fún wa. Èmi àti ìwọ dájọ́ gbàdúrà yìí, a máa rí àánú gbà o. Gbogbo ẹ̀yin alààyè tẹ́ gbọ́ ohùn mi, àánú Ọlọ́run ò ní wọ́n yín. Bẹ́ẹ̀ bá ti ń wojú Olúwa, Olúwa yóò máa dá yín lóhùn. Ẹbọ ọpẹ́ yín níwájú Ọlọ́run kò ní yí ìdànù, yóò máa ṣe ìtẹ́wọ́gbà. Bá a wá ti ṣe ń lọ sílé ìjọsìn wa láti lọ sin Ọlọ́run ní orí kọ̀ọ̀kan lónìí, ohun gbogbo tá a bá bá Ọlọ́run sọ, Olúwa yóò máa gbọ́. Gbọ́ ìwọ alààyè tó ń gbọ́ mi lójijì, a ò ní dìde ìṣẹ́jú kan nítorí tìrẹ. Ohun ẹrù tí abiyamọ kì í tú kò ní wọnú ilé rẹ. Torí tìrẹ ànídájọ́ ẹkún o. Àjọ ẹkún ò ní sọ nínú ilé rẹ. Àjọ ìbànújẹ́ ò ní sọ nínú ilé rẹ. Àjọ òṣè ò ní sọ nínú ilé rẹ. Olúwa Ọlọ́run alààyè yóò pa ọ́ mọ́. Bá a ti ṣe jọ lọ sin Ọlọ́run lónìí, a ò ní sin àsìnù. Bá a ti fẹ́ ké pe orúkọ Olúwa, Olúwa yóò gbọ́ ohùn wa. Mo wá súre sínú ayé gbogbo ẹ̀yin abiyamọ lẹ́ẹ̀kan sí wípé àwọn ọmọ ológo rẹ ní gbogbo tí wọ́n bá tẹ̀ nínú ọ̀sẹ̀ yìí, àánú á máa sọ̀rọ̀ sí ayé wọn, àánú á máa bá wọn rìnrìn àjò. Mo gbàdúrà fún gbogbo ẹ̀yin tẹ́ lọ ṣe àtìpó ní ilẹ̀ mìíràn, pàápàá ẹ̀yin tẹ́ wà lókè òkun. Bó ti wù kí ìjì jà tó, ìjì ò ní jà dọ́dọ̀ yín, ogun ò ní borí yín o. Nínú ìrìn àjò yín níbi gbogbo tẹ́ wà, ẹ máa kó èrè wálé. Ẹ ò ní gbé sájò, ẹ ní rànìnù, ẹ ò ní pè yín ní márà, ìkorò ò ní wọnú ayé yín. Ẹ ti jáde lórílẹ̀-èdè tí ẹ ti jáde, ẹ ti lọ ṣe àtìpó. Nígbà tí ẹ ó bá padà wá, ẹ ó kó èrè wálé. Ẹ ò ní wálé lófìfo. Ààbò Ọlọ́run kó wà lórí yín ní ìlúkílù tí ẹ lè wà, ibikíbi tí ẹ lè máa gbé. Ogun àti ìdágìrì kò ní jẹ́ ìpín yín níbẹ̀. Mo gbàdúrà fún orílẹ̀-èdè Nàìjíríà. Ọlọ́run kó bá wa tún Nàìjíríà ṣe o. Olúwa gba ìṣàkóso orílẹ̀-èdè yìí. Orílẹ̀-èdè Nàìjíríà, ara ọwọ́ ẹ̀bẹ̀ sí ìwọ Olódùmarè. Ọlọ́run bá wa tún Nàìjíríà ṣe. Oko ìbínú, Olúwa má jẹ́ ó wọ orílẹ̀-èdè Nàìjíríà. Òjò ìbínú, Olúwa má jẹ́ ó rọ̀ lórílẹ̀-èdè yìí o. Olúwa bá wa dáàbò bo Nàìjíríà. Àsúre fún gbogbo ọkàn tó ń ṣe ọjọ́ ìbí lónìí, ẹ ó ṣe ọ̀pọ̀ ọdún láyé. Ẹ ti ka ọdún yìí o, ẹ ò ní kà lékú lọ́wọ́. Níwòyí àmọ́dún, ẹ ó tún rí àtikọ́sí ohun gbogbo tó jẹ́ rere nínú ọdún tuntun. Ohun tuntun lẹ́ ó máa rí. Bẹ́ẹ̀ ti ṣe ka ọjọ́ ìbí tòní, ìbànújẹ́ ò ní kàn yín o. Ààbò Ọlọ́run yóò wà lórí yín. Ẹ ó la àgbáyé já, àwọn ènìyàn ó sì yín bí ọba. Ẹ̀yin ọlọ́jọ́ ìbí òní, ibi ò ní wọnú ayé yín. Ẹ ó ṣe ọ̀pọ̀ ọdún láyé. Mo wá gbàdúrà Ọlọ́run tó dá èmi àti ìwọ tó ń gbọ́ ohùn mi yìí. Bíbélì ti sọ fún wa wípé ká má ṣe àníyàn, pé ká máa béèrè. Mo wá béèrè sínú ayé mi àti ìwọ wípé bá a ti ń jáde láti lọ sin Ọlọ́run lónìí, a ò ní farapa o. Kò ní sí ẹkún, kò ní sí ìdààmú, kò ní sí ìdágìrì. Olúwa yóò pa wá mọ́ nínú ìrìn àjò wa. Ọ̀tá ò ní borí. Ta ló wá sọ wípé òun ò ní jẹ́ kó làlùyọ? Gbogbo irúfẹ́ ẹni bẹ́ẹ̀, Ọlọ́run kó fi kú palẹ̀ wọn mọ́. Ẹni yọ ìwọ tó ń gbọ́ ohùn mi lẹ́nu, Ọlọ́run kó máa yọ wọ́n lẹ́nu o. Gbogbo ẹni bá bá ọjà, ogun ọ̀run kó máa bá wọn jà. Ẹni fara ní ọmọ rẹ, Ọlọ́run kó fara ní. Gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ ohùn àdúrà Let Us Pray ti òwúrọ̀ yìí, ìjì ibi ò ní jà lù yín o. Afẹ́fẹ́ ibi ò ní fẹ́ lù yín. Ogun ò ní borí yín. Bíbélì wípé ká má ṣe ṣe àníyàn. Ó ní ohun gbogbo tá a bá fẹ́, ó ní ká máa béèrè nípa àdúrà, ó ní ká máa béèrè nípa ẹ̀bẹ̀ àti ìdúpẹ́. Àwa wá síwájú rẹ Olúwa lówùrọ̀ yìí. A fi àánú àti ẹ̀bẹ̀ rẹ wá síwájú rẹ wípé gbọ́ ìgbé wa, má jà pé ọ́ lásán. A ò ní lọ lófo. Àdúrà ti òwúrọ̀ yìí nínú ayé mi àti ìwọ tá a jọ gbà kò ní já sásán. Nígbà tó bá di ìmọ́lẹ̀ alààyè lọ́la, a ó tún jùmọ̀ ké pe orúkọ Olúwa. Gbọ́ o, ìwọ tó gbọ́ ohùn mi lówùrọ̀ yìí, kí ilẹ̀ ọ̀la ó tó mọ́, ò ní dòkú lójijì o. Ààbò Ọlọ́run yóò dájú. A ó la àgbáyé já. Àánú Ọlọ́run yóò dì wá mú. Ire ilẹ̀ òkèèrè yóò wá bá èmi àti ìwọ.
ojú rere Ọlọ́run yóò tàn mọ́lẹ̀ sí wa lára bá a ti ṣe ń lọ képe Olúwa nínú ilé ìjọsìn lónìí àti ìwọ tó máa wà nínú ìyẹ̀wù rẹ láti sin Ọlọ́run ò ní pe Ọlọ́run lásán ẹ̀bẹ̀ rẹ yóò ṣe ìtẹ́wọ́gbà Olúwa yóò gbọ́ igbe wa àánú Ọlọ́run yóò máa bá wa rìnrìn àjò ògo ni fún orúkọ Olúwa Ọlọ́run tó ń gbọ́ àdúrà kó sì máa jọba lọ Jésù Kristi Olúwa wa àmín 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 ní orúkọ Jésù èmi ni ajínrere Bọ́lá Olúṣọlá Oyètòkì pè sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí fún ọ̀rọ̀ ìyànjú àti àdúrà 08023535801 mo rọ̀ ẹ̀yin ọmọ Ọlọ́run ẹ lọ subscribe sórí YouTube channel wa ẹ tẹ Evangelist Bọ́lá Oyètòkì ẹ wá click sórí subscribe bó ti ń subscribe síbẹ̀ tó ń gbọ́ gbogbo àdúrà tá a ti gbà sórí YouTube àdúrà yẹn yóò máa ṣiṣẹ́ nínú ayé rẹ kò ní lọ lófo ó rí ọwọ́ Olúwa ẹ bá kan náà gbogbo ojoojúmọ́ ní gbogbo òwúrọ̀ a máa ń pàdé lórí Facebook ní ìdájí kùtùkùtù ẹ̀yin náà darapọ̀ mọ́ wa kájùmọ̀jọ gbàdúrà àdúrà ò ní ṣe tiwa tì a ó máa rí ire ojoojúmọ́ ògo ní fún orúkọ Olúwa Jésù Kristi agbára wa àmín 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 ní orúkọ Jésù hallelujah méje hallelujah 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 ẹ̀yin Olúwa lógo ògo fún Kristi.